Yeah, ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn mi. Lásìkò yìí, text animation by using Powtoon ó ní nǹkan tí a máa learn nínú tutorial wa. Ẹ má gbàgbé láti subscribe kẹ́ẹ̀dẹ̀ like fídíò yìí. Ohun tí a máa gbé yẹ̀wò lásìkò yìí òun náà ni báwo la ṣe lè create text animation, bákan náà báwo la ṣe lè remove brand wọn kún bẹ́ẹ̀, which is watermark, so that interba create ó fi máa lè look professional. Now, ó yá, let's do it. Ẹ jẹ́ ká lọ. Now, by the end tí a bá parí fídíò yìí, I expect we should be able to create something like this. Have you been looking for a traditional method of child spacing? You can try a raw castor seed. Castor seed has been used for birth control since long time ago. Castor is a plant that produces seeds, beans. Castor oil is produced by pressing ripe seeds that have had their outer covering. Alright, oya ẹ jẹ́ ká get started. Now, the first thing tá máa ṣe òun náà ni ká wá sórí powtoon.com. Then tí a bá ti ní àkáǹtì pẹ̀lú wọn tẹ́lẹ̀, a máa create àkáǹtì pẹ̀lú wọn. Èmi ti ní àkáǹtì pẹ̀lú wọn tẹ́lẹ̀ torí ẹ̀ ló jẹ́ kí n lè login as Akande Sheriff. Àwa tá bá ti ní àkáǹtì pẹ̀lú wọn, ẹ jẹ́ ká àkọ́kọ́ máa sign up, then afterwards a máa create account. Then a máa login. Now, a máa click lórí blank Powtoon. Then lẹ́yìn ìgbà yẹn ó máa suggest different option fún wa pé kí ni nǹkan tá a fẹ́ create. Ẹ ti rí whiteboard animation, cartoon, infographics, reel. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn kíní èèyàn máa sanwó fún, ṣùgbọ́n a lot of them wọ́n náà wà ń bẹ tó jẹ́ pé ọ̀fẹ́ ni wọ́n. We can use them for free. Tá a dẹ̀ máa download wọn without any problem. Now, for now, I want to start my own from scratch. Mi ìfẹ́ kọ́ wa. Of course, a lè lò kan nínú wọn tá a kàn máa modify rẹ̀ tá a máa sọ di tiwa, ṣùgbọ́n mo fẹ́ kọ́ wa báwo la ṣe lè ṣe gangan láti ilẹ̀ fúnra wa. Now, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀. Now, the first thing tí mo máa introduce wa sí òun náà ni interface. Now, tá a bá rí bíbá yẹn a máa rí kó kọ background, which means pé a lè lo any background color. Tá a bá fẹ́ lo any background color bíbá yẹn, a dẹ̀ lè upload picture tiwa from our computer tá a bá fẹ́ lò fún background. Then a dẹ̀ lè lo àwọn free background, àwọn eléyìí tí yẹn máa sanwó premium ó wà ń bẹ̀, àwọn eléyìí tó dẹ̀ jẹ́ free tí ò ní di pé bí yẹn máa sanwó òun náà wà ń bẹ̀. Then tá a bá fẹ́ ṣe text, anything tá a bá fẹ́ kọ, àwọn text àwọn different style tá a lè fi kọ nǹkan ó wà ń bí báyìí. Then tá a bá fẹ́ lo any character òun náà wà ń bí báyìí. Tá a bá fẹ́ lo images, a fẹ́ lo videos or sound, gbogbo ẹ̀ wà ń bí báyìí. Even tá a bá fẹ́ lo shapes, so òun náà wà nínú text animation wa, so tí a bá fẹ́ create. Now, but according to video tí mo fi hàn wá lẹ́ẹ̀kan yẹn, ó yẹ jẹ́ ká create something similar to that. Now, the first thing tá a máa need láti understand ni pé ibi báyìí wọ́n máa ń pè ní timeline. Ó mì pé slide yìí ó máa lọ fún 10 seconds. Slide yìí ó máa lọ fún 10 seconds. Then a lè create blank slide. Ẹ ti rí nsìn, how many slide mo ní nsìn? Mo ti ní 4 slide níbí báyìí. Now, slide number 1 ó máa bẹ̀rẹ̀ láti 0 seconds until 10 seconds. Of course, mo lè increase ẹ̀ sí 20 seconds. Okay, mo kàn máa click lórí plus àti minus níbí báyìí. So mo lè increase ẹ̀, mo dẹ̀ lè decrease ẹ̀. Now, ká sọ pé slide number 1 ó fẹ́ lọ from beginning until 10 until 10 seconds. Now, mo ti upload àwọn pictures tí mo fẹ́ lò síbí báyìí already. Now, ká sọ pé picture yìí òun ni mo fẹ́ lò fàpèjúwe. Now, mo click níbí báyìí. Ẹ máa rí pé ó ti wà ń bẹ́ẹ̀ as a background, which means pé right from seconds láti 0 seconds títí tó fi máa dé 10 seconds. Tí n bá click lórí play nsìn, ẹ ti máa rí tó ṣe ń lọ, ẹ ti rí bó ṣe ń lọ títí tó fi máa dé orí 10 seconds. Now, kí ni nǹkan míì tí mo fẹ́, the only thing tí mo fẹ́ jẹ́ kó appear lórí slide number 1 mo fẹ́ ṣe, mo kàn lè drag ẹ jẹ́ kí n drag lọ sí slide number 1. Alright, now the only thing tí mo fẹ́ jẹ́ kó wà nínú the first slide yìí òun náà ni pé just only the cover page. Alright, but mi ìfẹ́ jẹ́ kó wà empty, mo máa click in bí báyìí. Tí n bá click in bí báyìí, ó máa sọ fún mi pé music or voice over. Ṣé rí tá a bá lo music mi pé ó máa play throughout. Tá a bá ní 20 slide, music yẹn máa play throughout 20 slide yẹn. Ṣùgbọ́n I don't want that.
mo fẹ́ jẹ́ kí slide kọ̀ọ̀kan kó ní voice tiẹ̀ mo fẹ́ jẹ́ kí slide kọ̀ọ̀kan kó ní voice tiẹ̀. How do I do that? Mo ní láti lo voice over. Now láti lo voice over mo ní láti record voice tèmi. Mo ti ní voice kan nílẹ̀ tí mo fẹ́ lò already. Fàpèjúwe ká sọ pé mo bá fẹ́ lo opening sound, alright, so adele, so àwọn voice yẹn náà ó wà dáadáa online tó jẹ́ pé a lè lò for free. A kàn máa need láti download wọn ni. Now ó ti ń load nsìn, alright, lẹ́yìn ìgbà tí mo ti import voice over, ó máa bi mí léèrè pé sí entire Powtoon ó ní mo fẹ́ lò fún, which means entire slide or just only current slide. Mo máa choose a current slide, then mo dẹ̀ máa choose a click. Now mo máa close it, which means pé for this now ẹ jẹ́ kí n play rẹ̀. But tá bá take note a máa rí pé sound yẹn is just only 6 seconds and more than 10 seconds. It's like bí ike mo bá kàn waste slide nìyẹn. So mo máa bí timeline ẹni mo máa ṣe ni pé mo máa reduce eléyìí tó fi máa jẹ́ 6 so that ó fi máa lè equal. Alright, excellent. So I'm already the first slide they were is ready now. Now ó yẹ jẹ́ ká move lọ sí second slide. Now second slide kí ni nǹkan tí a fẹ́ fi sí inú second slide. Now ní second slide they were the first thing in ta kọ́kọ́ fẹ́ fi síbẹ̀ ní background. Of course there are a lot of background here but mo ti design background kan tẹ́lẹ̀. Àwa tí a bá mọ̀ tí a bá ṣe lè design background ẹ jẹ́ ká lọ wo previous video tí mo ti ṣe lórí Canva. So mo sọ fún wa pé there are a lot of things tá a lè design for free nínú Canva. A lè ṣe poster, a lè ṣe pamphlet, a lè ṣe magazine, even YouTube thumbnail, so a lè ṣe ńbẹ̀, thumbnail, so a lè ṣe nínú Canva. The same thing báwo la ṣe lè design background and some other things. Ẹ jẹ́ ká lọ wo previous video tí mo ti ṣe lórí yẹn. Now mo ti ṣe lè sílẹ̀ already but tẹ́ bá take note ẹ máa rí tí n bá play rẹ̀. So sí ẹ tí mo ṣe play rẹ̀ yẹn sí ẹ ti rí white colour, so or white background tó wọ́pọ̀ appear yẹn. Mi ìfẹ́ jẹ́ kí yín ó appear, because of that mo máa drag picture yìí, mo máa drag it sí at 0 seconds. Right from 0 seconds mo ti fẹ́ jẹ́ kí ó bẹ̀rẹ̀. That's the first thing tí mo fẹ́ ṣe. Then the second thing ni pé now ẹ jẹ́ kí n click lórí text, then mo click lórí add title, then mo lè kọ anything pé castor seed has been used. Okay, so nǹkan tí mo fẹ́ kọ sínú ẹ̀ òun lélẹ̀. So ìgbà tí mo kọ kíní yìí tán a máa rí pé white background yẹn kò mú tààrà, so mo ní láti change background yẹn sí white. So then mo lè make here, of course it's too big, so mo ní láti reduce the size yẹn. Then mi fẹ́ jẹ́ kí ó bold, so mo máa mi fẹ́ jẹ́ kó bold. So tí n bá fẹ́ make here bigger than this, of course mo lè make here bigger than this. Then if there is any picture of, let's say pé bóyá mo bá fẹ́ lo picture castor oil or castor seed, mi mọ̀ bóyá mo bá ní picture yẹn bí mo ní kan bí báyìí, so mo máa gbé picture yẹn wá straight away. Then mo lè reduce the size picture yẹn, mo fẹ́ jẹ́ kí ó tẹ̀lé, so straight away like this. Now one of the things tí mo lè ṣe pẹ̀lú text ni pé tí n bá click bí báyìí ó máa gbé wá fún mi pé effect. Kí ni effect tí mo fẹ́ jẹ́ kó ní? Mo fẹ́ jẹ́ kí ó fi ọwọ́ kọ. Tí n bá jẹ́ kí ó fi ọwọ́ kọ ẹ máa rí kí ó máa look boring somehow. Okay, ẹ jẹ́ kí n play rẹ̀ nsìn so ká lè bá rí bó ṣe máa look like. So then after that picture, báwo ni mo ṣe fẹ́ jẹ́ kí picture yẹn, báwo ni mo ṣe fẹ́ jẹ́ kí ó appear? So mo lè sọ pé well ẹ jẹ́ kí n lo A to B. A to B yẹn mi pé picture yẹn máa wà ní bí báyìí initially, then ó máa wá láti bí ó máa wá sí orí stage. Bí mo ṣe fẹ́ jẹ́ kí ó appear nìyẹn. Ó yẹ jẹ́ kí n play rẹ̀. However mi ìfẹ́ jẹ́ kó appear because ẹ jẹ́ kí n sún picture yẹn mọ́ somewhere here. After 8 seconds ó ní mo tó fẹ́ jẹ́ kí ó appear. Ibi báyìí ní background right from beginning. Níbi ó bá tó 1 seconds then mo fẹ́ jẹ́ kí text tí mo kọ yẹn kó appear. Then after 8 seconds ó ní mo fẹ́ jẹ́ kí picture yẹn kó appear. Ó yẹ jẹ́ ká play rẹ̀.
Wow, excellent. So bí mo ti fẹ́ jẹ́ kí ó rí nìyẹn. Now in the next video part two video yìí, so mo máa wá explain báwo la ṣe máa ṣe the remaining slide, then báwo la ṣe lè add the sound sí eléyìí tí a ti ṣe. So ẹ máa bá mi ká lọ. Alright, so ẹ má gbàgbé láti like video yìí kẹ́kẹ́ subscribe so that ẹ fi lè get the notification every time tí n bá ti upload new video. Okay, thank you very much. God bless you. Bye.